For all gram, all telegram platform, gbogbo àgbáyé na me dey talk. Oh yeah, if they say they go say, oh yeah, more count them. Who are those Nigeria superstars? Now say that they say big four. Who are those big four? I want big four. What if four? I don't scatter the asaku. What if four big four? Who are those big four? They go say big four. Big four. One time. Ẹ̀yin èèyàn wa Portable ó ti jáde o wá dragi LIZZY ANJORIN wípé òun fẹ́ bàjá o ó ní òun pẹ̀lú Portable òun pẹ̀lú small doctor ni òun fẹ́ bàjá ó ní òun pẹ̀lú small doctor ní o ẹ̀yin èèyàn wa ìjẹ́ ìjà ńlá kọ́ ló ń bọ̀ yìí ẹ jẹ́ ká gbọ́ látẹnu Portable bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ láti bẹ̀rẹ̀ títí dé òpin ó ti ya ẹ gbìyànjú láti wò fọ́nrán yìí títí dé ìparí. They did their house they wash me. You use your data sub. Thank you for the sub. Oh, I say oh, thank you for the sub. Oh, the sub. Sub I be no sub. You wash me, I be no wash me. You see my egun, I be no see my egun. Ah, egun gbera. Eye gbefo. Wọ́n ní mo gbégun fodo. Koko Masa. Cocaine man. He come. Bengali come and wash me. Oh. He money. Ha, oye money. Ba, ha, people wey get money. Kesi, ẹ wo bá ṣe tó. Àwọn olówó tó, wọ́n wò mí. Àwọn olówó tó, wọ́n wò mí. Àwọn tálákà ilé ló ti wò. On scream ẹ ní. Agbowó tálákà, agbowó olówó. Ó yẹ wo. If we drop music àti scream ẹ, a máa dà yín láàmú. Ẹ máa bínú mi, ẹ máa ṣe gbogbo ẹ. Wọ́n ò pé I want to use una make money. I want use una break record. It's not about breaking Rolls Royce car. It's not about breaking that car. It's not about breaking Rolls Royce. It's also car. No, it's about breaking record. I'm break record for Nigeria. First of boxing, Nigeria. Number one, Zazu, international superstar. Na me dey post. And if I see me, Tibati Jibai, as I destroy for my phone, Instagram, Telegram. See, small daughter. Ọmọ mi tí mò ń tọ́. Small daughter. Ọmọ mi tí mò ń tọ́. Tó wá jí gbé, ó ti jálẹ̀. Bus conductor náà ni small doctor kò ní mọ́tò ọmọ tí mò ń tọ́ lọ́wọ́ mosquito ló ń pa ó ń gbé yàrá ọ̀fẹ́ ó claim ẹ̀fọn wo small doctor tó sá lọ ó ti jábọ́ kò mọ̀nà mọ́ ó ti sọnù ó ti jábọ́ sí.